Ẹ kú dédé àsìkò yìí o ẹ̀yin èèyàn mi nílé. Mo fi àsìkò yìí kí yín kú ọdún àsìkò ìyèdùn ẹ̀mí àṣọpọ̀ ẹ̀ lọ́lá Elédùmarè. Orúkọ tèmi ni Fúnṣọ́ Adéolú. Mo wá fi àsìkò yìí dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀yin oníbàárà wa ní Orísun Estate pé ẹ kú àdúrótì àti ìfọkàntán láti ọdún bọ́dún. Ẹ wo ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín lọ́dún tuntun yìí o. Ìròyìn ayọ̀ tó jẹ́ pé ó máa jẹ́ kí inú yín dùn délẹ̀. Ẹ̀dínwó wà lórí gbogbo ilẹ̀ wa pátápátá 20% ẹ̀dínwó lórí gbogbo plots tí à ń tà káàkiri ibi tó bá wà yálà ní Ìbàdàn ni o, Àbújá ni o, Ṣìmáwá ni o, Ìjẹ̀bú-Òde ni o, Ìbẹ̀jú-Lẹ́kì ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àǹfààní tí a fún yín yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ 300,000 naira là ń ta ètò kéré jù ní plot wa ṣùgbọ́n báyìí 240,000 naira lé ní àǹfààní àti san. Ẹ wá gbọ́ o ní kọ́mọ́nkóbó ní kíákíá ní wéréwéré ẹ tètè lọ ra títí yín o torí àǹfààní tó bá di 2019 tá a wà yìí March ending ló bá tán nítorí náà ẹ tètè lọ ra tiyín o ẹ tètè lọ ra tiyín o ẹ tètè lọ ra tiyín o. Jẹ́ fa èrè ìdá ogún lórí gbogbo ilẹ̀ Orísun Estate tí o bá rà ní sáà ọdún yìí Orísun New Year promo la pé eléyìí ò kì í ṣogún dogójì gbà síbẹ̀ ni bó o ṣe ń ronú àti ṣe nǹkan re bẹ́ẹ̀ náà ni kó o ṣe máa pinnu kí wọ́n lè jẹ́ kí wọ́n bóníire yọ̀ lọ́dọ̀ tìrẹ lọ́dún yìí fàlàlà ní ìfà ẹ̀dínwó ìdá ogún lórí gbogbo ilẹ̀ Orísun tí o bá rà lórí estate wa lórísun Estate lábẹ́òkúta kàkà kẹ́ san 300,000 fún plọ̀tì ilẹ̀ kan lẹ́ẹ̀kan 240,000 lẹ́ máa san báyìí o bẹ́ẹ̀ náà ni pápá láǹtó ní ìtorí 240,000 naira kájọlà Òṣogbo 280,000 naira Ìlọrin 280,000 naira Àkúrẹ́ 400,000 naira Ìbògùn Ifọ̀ 400,000 naira Ẹdẹ 400,000 naira Ìbàdàn 480,000 Ẹ̀pẹ́ 560,000 naira Ṣìmáwá phase 1 800,000 naira Ṣìmáwá phase 2 560,000 naira Àgbọ̀wọ́ Ìkòròdú 800,000 naira ní plọ́ọ̀tì ilẹ̀ kan báyìí o. Mòwe 1.2 million naira Kùjẹ́ phase 1 2 million naira Kùjẹ́ phase 2 800,000 naira Kùjẹ́ phase 3 640,000 naira Ìbẹ̀jú-Lẹ́kì phase 2 1,440,000 naira Ìbẹ̀jú-Lẹ́kì phase 3 960,000 naira. Ẹ dẹ̀ lè sanwó láàrin oṣù mẹ́ta. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ ti bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀ tàbí wàhálà àti ìjọba. Ẹ tún jẹ̀gbádùn ìdíyelé mẹ́rìírí àti àǹfààní àti sanwó pẹ̀lú ìrọ̀rùn. Àwọn onímọ̀ ilé kíkọ́ wà lárọ̀ọ́wọ́tó tí wọ́n máa là yín lóye bẹ́ẹ̀ ṣe kọ́lé yín lọ́fẹ̀ẹ́ o. A ní òǹtẹ̀ ìjọba lórí àwọn ilẹ̀ wa gbogbo. Good title wà lórí ẹ̀. A ti sọ gbódìlú pẹ̀lú àwọn ọ̀nà tó wọ ilẹ̀ wa gbogbo. Bẹ́ẹ̀ náà làyè iná ẹ̀lẹ́ńtíríkì àti ààbò tó dájú wà. Fẹ́ǹsì àti ilé àbáwọlé náà ń bẹ. Ilẹ̀ wa gbẹ fúrúfúrú láti kọ́lé sí kì í ṣe pé ẹ máa wá sanfíìlì ẹ̀. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ lè pe àwọn nọ́mbà wọ̀nyí. King Builder Marketing Management Limited olú-ilé-iṣẹ́ wa wà ní. Orísun Estate àjọṣepọ̀ Orísun Television àti King Builder Marketing Management Limited ní.